ile o eran ti ile eran ti ile o eran ti ile omo olugbojo eran ti ile Ayo latunji to dolo gbe lojo si mo ni kele dumare o de le fe ni re lase adani waye mama abdullahi mo ni o mo gbo won enu mi mama inde mo ni o mo dagojogo ojolo iya bi ke mo ni se mo ni solo ke be won ni iya sola o mo le ku anu eku ye du mo le mo se mi si lase le du mari alari ake wile mi je ibadan maja maja ni mi le oli ole o ma je bi oroyo eku anu eku ye du mo ni ke mo se mi si lase le du mari adadun ni giru e mo la dadun le ru wa ko wa si bo se le wu ke pe laye to mo la abdullahi oni bo sonu lowo eyin ayinde oni bo sonu lowo eyin abike oni bo sonu lowo eyin mo ni sala oni bo sonu lowo eyin lagbare le du mare gba yin tin du yo lowo bo kuku ni jotan oro gbogbo ti wa nju onu olohun bo ni jopo lekun la se le du mare oba ise re kuku ni doju ja ko la se adani waye olugbojo esa gbe ara odo bolukeyan bi lolu omo ni keyin kede oke legun le wale mo o yan bi lolu egbago babe yin re gbale oje mo boje je egun le ogbodo dudu o be ni to de ogbodo pupa ogbere ogbodo de ku bori ni ile omo bi loje eyin lo melegun se pete were mo ni keyin ojo taya gan mo mo gbe yin foya gona pe yin ojo to sa gona pe yin ojo to sa kan mo se gbe yin fori salawe oyike yin wa di ka muse ye yin lo mo ni keyin kede owo sa waye omo ni ke se pete were oni ke me o kedun die bi abi oloni adagba lola orere o sa olode ogboluke ni o nile baba to bi yin lomo mo ni o ma dagojogo ojolo o tun ti le ladun kan loni o ko wa mo se mi ninu owo ninu omo ikuti se bale oro igbare tin du yo lomo bo kuku ni jo tan oro gbogbo ti wa ndu onu olohun bo ni jo po lekun la se ledu mare oba iwo mo ro wa wa o si maraye igbore mo ni ko wa si bo se le wu ko pe laye to ko wa si bo se le wu ko pe laye to kokoko ni kara re omo le bi ota to wa mo se mi ninu owo ninu omo ai ku ti se ba le ro.